I think you need to lift your hands to the Most High God. Thank you, great word. It's okay, so long, Lord, Mary. Thank him for January. Thank him for February. Thank him for March. Thank him for April. For May. For June. For July. For August. For September. For October. For November. For December. Thank him in advance, even for the next year that is coming. Give him glory. Give him honor. Give him adoration. He is worthy to be praised. He is worthy to be praised. There is no one like him who can keep you throughout a whole year. It's not everyone who started this year who is here now. We are not better than they. It's by his grace and his grace alone that we are still alive today. Give him glory for health, for strength, for provision. Praise him. Yeah. That you can even come today. Praise him that you can hear. Praise him that you are still breathing. Give him glory. Left to the enemies, you will not last this long. But he has not allowed the enemy to triumph over you. Praise him. He's worthy to be praised. He's worthy to be praised. Do you know how many battles he fought for you? Enemies you know, enemies you don't know. Enemies you can see, enemies you cannot see. Praise him. Praise the Ancient of Days. The Alpha and the Omega. Alpha to Omega. The beginning and the ending. Give him glory, give him honor, give him adoration. Praise him. It's your help. The helper of the helpless. Give him glory, give him honor. Bless his holy name. Oh yes, thank you, my Father. I can't praise you enough. You've been so good to me, so kind, so wonderful. Blessed be your holy name. Blessed be your holy name. Thank you, Father. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Father. In Jesus' mighty name, we have given thanks.
Glory be to God in the highest. Amen. Hallelujah. Glory be to God in the highest. Amen. For his mercy endureth forever. Amen. For his mercy endureth forever. Amen. Hallelujah. His mercy endureth forever. Amen. For his mercy endureth forever. Amen. Hallelujah. Honor be to God in the highest. Amen. Changeable changer. Olorun ti oyi pada to to yi on gbogbo pada. Years come, years go, but you remain the same. Odun gori odun, sugbon iwo wa bakan na. The one whose name is the I am. Eni ti oruko re nje imi ni. The one who never grows old. Eni ti ko le darugo. Ancient of days himself. Arugo ojo fura re. The rock of ages. Apata ayiraye. The great lion of the tribe of Judah. Kinewe ya Judah nlani. The great redeemer. Olurapada nla. The great physician. Oluwosan nla. The great deliverer. Oludande nla. The great provider. Olupese nla. The great defender. Olugbeja nla. The great promoter. Olugbeja nla. Glory be to your holy name. Ogo ni foruko mimo re. Glory be to your holy name. Ogo ni foruko mimo re. Thank you because you are always a step ahead of the enemy. Adupe wipe igba gbogbo ni eyin saju ota.
If you have not been on our side, where shall we be now? Bí kì bá ṣe pé yín wà fún wa ní Igbo là bá wà nísinsìnyí. Thank you. Ẹ ṣe. Thank you. Ẹ ṣe. Papa, thank you. Bàbá ẹ ṣeun. Almighty, thank you. Olódùmarè ẹ ṣeun. Our helper, thank you. Olùrànlọ́wọ́ wa ẹ ṣeun. Our friend, thank you. Ọ̀rẹ́ wa ẹ ṣeun. Our hope of glory, thank you. Ireti ogo wa, ẹ ṣeun. Thank you. Ẹ ṣe. Thank you. Ẹ ṣeun. Father, thank you. Baba, ẹ ṣeun. Almighty, thank you. Olódùmarè, ẹ ṣeun. God the Son, thank you. Ọlọ́run ọmọ, ẹ ṣeun. Holy Spirit, thank you. Ẹ̀mí mímọ́, ẹ ṣeun. Blessed Trinity, thank you. Mẹ́ta lọ́kan, ẹ ṣeun. Alpha and Omega, thank you. Alpha to Omega, ẹ ṣeun. Prince of Peace, thank you. Ọmọ aládé àlàáfíà, ẹ ṣeun. The one with the keys of David, thank you. Ẹni tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́, ẹ ṣeun. The one who opens and no man can shut, thank you. Ẹni tó ṣí tí ò sẹ́ni tó lè tì, ẹ ṣeun. The one who speaks and it is done, thank you. Ẹni tó sọ̀rọ̀ tó sì múṣẹ, ẹ ṣeun. Glory be to your name. Ogo ni forúkọ rẹ̀. Accept our worship in Jesus' name. Ẹ gba ìjọsìn wa lórúkọ Jésù. Very soon, O Lord. Láìpẹ́ Olúwa. Another year will roll in. Ọdún tuntun mi a bẹ̀rẹ̀. Between now and then. Láàrin ìsinyìí títí di ìgbà náà. Any sorrow left in our lives. Gbogbo ìbànújẹ́ kí ìbànújẹ́ tó kù nú ayé wa. Roll them away. Bàbá ẹ palẹ̀ rẹ̀ wọ́n. Any problems left in our lives. Gbogbo ìṣòro kí ìṣòro tó kù nú ayé wa. Daddy, roll them away. Bàbá ẹ ká wọn bí ẹni ká nílẹ̀. Any arresters left in our lives. Gbogbo àwọn amúnisìn tí kù ti ń bẹnu ayé wa. Roll them away. Ẹ ká wọn lẹ̀ kúrò. Everything hindering our testimonies. Gbogbo ohun tó ń dá èrí wa dúró. Father, roll them away. Bàbá ẹ ká wọn lẹ̀. Please roll them away. Ẹ jọ̀wọ́ ẹ ká wọn kúrò lẹ̀. Almighty God, roll them away. Ọlọ́run Olódùmarè, ẹ ká wọn kúrò lẹ̀. Very, very soon. Láìpẹ́. Let us sing a new song. Ẹ jẹ́ kí a kọrin tuntun. Wherever your children are all over the world. Ibikíbi tí àwọn ọmọ yín wà káàkiri àgbáyé. Right now, my Father and my God. Nísinsìnyí, bàbá mi àti Ọlọ́run mi. Send help to them. Ẹ rán ìrànlọ́wọ́ sí wọn. Thank you, Almighty God. Ẹ ṣe Ọlọ́run Olódùmarè. Glory be to your holy name. Ògo ni fún orúkọ mímọ yín. And in the new year. Ní ọdún tuntun. The grace to serve you more than ever before. Orí ọ̀fẹ́ láti sìn ọ́ ju bí ó ti tẹ ju ti àtẹ̀yìnwá lọ. Release to us even right now. Ẹ fi fún wa nísinsìnyí. Let the world hear our testimonies. Kí àwọn gbogbo àgbáyé kí wọ́n gbọ́ ẹ̀rí wa. Let the whole world be converted to your kingdom. Kí gbogbo àgbáyé yí padà sí ìjọba rẹ̀. Thank you, my daddy. Bàbá mi, ẹ ṣeun. Glory be to your holy name. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. In Jesus' mighty name, we have prayed. Ní orúkọ ńlá Jésù la gbàdúrà. Amen. Àmì. Let somebody shout hallelujah. Kí ẹnìkan kí hallelujah. Why shake hands with one or two people? Ẹ bọ̀wọ́ lọ́wọ́ ẹnìkan tàbí méjì. Tell them. Kí o sọ fún wọn. Whether the devil likes it or not. Bí Sàtánì fẹ́ bó kọ́ o. I will see you in the new year. Màá rí ọ lọ́dún tuntun. That's a settled matter now. A ti fi ìdí èyí kalẹ̀. Thank you, Father. Bàbá ẹ ṣeun. Tonight we want to talk very briefly because we will soon be in the new year. Lálẹ́ yà fẹ́ sọ̀rọ̀ ní kúkúrú nítorí ọdún tuntun ní pẹ́ wọlé. On the year of his fullness. Lórí àkòrí tí ó ń jẹ́ ọdún ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. The year of his fullness. Ọdún ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀.
Our text will be taken from Psalm 16, verse 11. Ese Bibeli wa ni a ori ninu ori Dafidi, ori keri dini ogun ese kokonla. Psalm 16, verse 11. Ori Dafidi, ori keri dini ogun ese kokonla. Thou will show me the path of life. In thy presence is fullness of joy. At thy right hand there are pleasures forevermore. Iwo ofi pa ona iye han mi ni iwaju re le ekun ayo wa le owo otun re ni didun inu wa lai lai. I've told you that when David wants to talk about something very very crucial, nigba ti David ba fe soro nipa nkan to se pataki si lokan, he makes it personal. O ma n so ni asubi ti ara re ni aspe mara eni. The Lord is my shepherd. Oluwa ni oluso agutan mi. I shall not want. Emi ki yo se alaini. Thou preparest a table before me. Iwo te tabili o je sile ni waju mi. In the presence of my enemies. Ni oju awon ota mi. Yeah. Nehi. He's talking about something very crucial. O so nipa nkan to se pataki to se kuko. And if I were you, I would say it after me. Boba se mi ni wo ni bi mo se so ni wa ma so ma ma so tele. Thou will show me the path of life. Iwo yo fi ona iye han mi. It didn't say thou will show us. Ko so pe wa fi won han wa. He said thou will show me. Oni iwo o fi han mi. Thou will show Adeboye the path of life. Iwo o fi pa ona iye han Adepitan Adeboye. In thy presence is the fullness of joy. Ni waju re ni ekun ayo wa. At thy right hand there are pleasures forevermore. Ati ni owo otun re ni didun inu wa lai lai. For me. For me. One of the problems of prayer. Okan lara awon isoro adura gbigba. Is that we talk more about prayer than we pray. Oni wi pe a ma nso nipa adura ju bi a se ngba adura gan lo. We preach about it. A ma wa su nipa e. We do Bible study about it. A ma se eko bibeli lori re. We do Sunday school about it. A ma se eko ojo isimi lori re. And when it comes to praying itself, nigba to ba kan ka gbadura gan fun re, it becomes a problem. O ma n di isoro. Better that problem will go with this year. Amen. Ṣugbọn isoro yi o abodun yi lo. So beginning from last congress, lati apago ti to koja yi, for the rest of our stay on this earth, fun yoku ti a ma lo lori ile, don't come for any of our programs if you are not ready to pray. Ma wa si pade wa kankan mo to ba setan lati gbadura. What have I said? Ki mo wi, if you are not coming to pray, ti ba se po fe wa gbadura, then don't come. Ma wa o. How many of you are ready to pray now? Le lo nuwa lo setan lati gbadura. Are you sure? So da oloju. Good. See, there's nothing about God that is in drops. Ko si onko ni pa Olorun to je pe toro toro ni kankan. Everything about God is always in floods. Opo ohun to kan ti Olorun bi owara ni tabi agbara. In Genesis 17 verse 1. Ninu iwe Genesis ori ketadinlogun ese kini. Genesis 17 verse 1. Genesis ori ketadinlogun ese kini. He said, I am the all sufficient God. Oni emi ni Olorun to tun seku. Someone who is going to be sufficient for the whole world cannot be tiny. Eni to je pe ohun lo ma to tun ma seku fun gbogbo agbaye ki se eyan yepere. In Psalm 91 verse 1, ni orin Davidi ori kokan le ni adorun ese kini, he said, he that dwelleth in the secret place of the Most High, oni eni ton gbe ibi ikoko oga ogo, Most
high. Not just high. Not ordinary highest. It's a most. So the Bible says it's higher than the highest. Oh, Bible is saying we oh God, I want to go. Shall abide under the shadow of the Almighty. Oh, you might be a bear, Ojiji, Olodumare. Everything about God is in floods. Oh, go ni pati olorun bi agbara ni. That's why we discuss the floodgates of heaven. Eyini a fi so nipa ilekun agbara orun. And whatever he does, ohun gbogbo to si nse, he does in floods. O nse bi agbara tabi ibu. In Psalm 68 verse 19. Orin Davidi orike jidini adorin ese kokandilogun. Psalm 68 verse 19. Orin Davidi orike jidini adorin ese kokandilogun. He said he daily loads us. O so wi pe lojojumo lo fi ibukun kun wa. Loads. O nko un fi ibukun kun wa. That's why the Yorubas call him Eledumare. E diti awon Yoruba fi ma npe ni Almighty niyan. In other words, everything that he does it as loads. O npe tumo si pe gbogbo to nse lodu lo ma nse won. In the name that's above every other name. Ni oruko to ju gbogbo oruko lo. From now on, lati oni lo, your blessing shall be in loads. Amen. Lodu ni gbogbo awon ibukun re o ma je. Now we just mention just a few aspects of God. Ma si so die nipa Olorun. To show you that whatever he does, whatever has to do with him has to be in floods. Lati fi han wa wipe gbogbo to ba je ti tipa Olorun bi ibu ni. The Bible says he is powerful. Bible so wipe okun fun agbara. Powerful is a combination of two words. Keyan kun fun agbara o je asopo oro meji. Power, agbara. And what? Ati kini o? Kikun. Power, furu. Agbara ati kun. Not power semi-furu. Yi se pe agbara to kan kun labo. Power, furu. Sugbon agbara kikun ekun agbara ni. Psalm 62 verse 11. Orin Davidi ori keji leni ogota ese kokanla. Psalm 62 verse 11. Orin Davidi ori keji leni ogota ese kokanla. So God has spoken once. Oni Olorun ti soro lekan. Twice have I heard this. Emeji keji ni mo gbo that power belongs to God. Pe agbara je ti Olorun. He owns it all. Oun lo ni gbogbo agbara. He may give you some barrel full of power. O le fun o ni boya agbe kan agbara. But he has all. Sugbon o gbogbo ekunrere re o nbe lowo re. That's why he said in Jeremiah 32 verse 27. Eyi lo fi so ninu we Jeremiah orikeji le logbon ese keta dini ogbon. Jeremiah 32 verse 27. Jeremiah orikeji le logbon ese keta dini ogbon. And I can imagine him standing up and beating his chest when he said it. Mo si wa nse aware Olorun bi eni pe o dide duro si fowo so aya on wi pe I am the Lord God of all flesh. Emi ni Oluwa gbogbo eran ara. Is anything too hard for me? O kan asoro se fun mi bi. He said, if you think it, if anything is too hard, come out, tell me, let me hear you say it. Oni to baro pe nkan wa ti pa won o ka wa so fun ko ngbo. In Genesis 18 verse 9 to 14. Genesis orike jidilogun ese kesan si kerinla. Genesis 18 19 sorry 14 to 19. Genesis orike jidilogun ese kerinla si kokandilogun. Or 9 to 14. Tabi ese kesan si kenila. I'm going ahead of myself. Hallelujah. He said to Sarah. Oh, so fun Sarah. I said, you are going to have a child. When you malo, wa ni omo. You say, I'm 90. Oh, wa ni omo, I don't know do ni o. He said, what does that mean to me? Kilo kan mi pelu yen. Is anything too hard? Nje o ko soro se fun Olorun bi.
Stand on your feet, brother. Why did they lower your head? Stand on your seat, sister. You are rubbing it. Did they lower your head? Lift your voice to the Most High God. Go walk below. That's okay. See, Allah will do the man. I said, Father, we pray, Baba. Don't let my own be too hard for you. Ma jete mi o soro o se fun o. Go ahead, talk to the Almighty God. Oh, Allah will do the man. Soro. You are the Almighty. You are the Allah will do the. You are the God of all flesh. You are the powerful one. Power belongs to you. Don't let my own be too hard for you. Don't let my own be too hard for you. You are the Almighty. You open blind eyes, you make the lame to walk. You alone like you afford you to book your own. There's nothing too hard for you. You made dry bones live again. So don't let my own be too hard for you. Don't let my own be too hard for you. Don't let my own be too hard for you. Oh Lord, don't let my own be too hard for you. I beg you, Almighty God. Don't let my own be too hard for you. Thank you, Father. In Jesus' mighty name we have prayed. And lift your voice again and say, Father, in this coming year, show me how powerful you are. Go ahead, talk to the Almighty God. Show me, Lord, how powerful you are. I've been reading about your power. I want to experience your power. In the ultimate, oh Lord, in the ultimate. Show me your power. Demonstrate your almightiness in my life. In this year that is coming, Daddy. Demonstrate your almightiness on my behalf. Thank you, my Father. Thank you, Savior. Demonstrate your power on my behalf. In Jesus' mighty name, we have prayed. Please be seated. And then when you talk about God, another word that comes to mind is wonderful. Wonderful is a combination of two words. Iyanu, toku fun iyanu oro meji ni asopo nibe yen. Wonder, iyanu, fool, ati ekunrere. Isaiah chapter 9 verse 6. We Isaiah orikesan ese kefa. Isaiah 9 verse 6. Isaiah orikesan ese kefa. And his name shall be called. A o si pe oruko re ni. Wonderful. Iyanu. The five names listed there, but the first one was the most important. Wonderful. Exodus 15, verse 11. Say, who's like unto thee, O Lord? Among the gods, who is like unto thee? Glorious in holiness. Fearful in praises.
Eleru ni yi. Ti se ohun iyanu. Psalm 40 verse 5. Ori Davidi ori ogun ese karun. Psalm 40 verse 5. Ori Davidi ori ogun ese karun. He says, o wipe, many are thy wonderful works. Opo ni awon ise iyanu re. Many are thy opolopo ni ise iyanu ti won se. I had the opportunity to see the heart of man. Mo ni anfani lati ri okan eniyan. In details. Ni ekunrere. In this year that is ending. Ni odun ti an po ton pari lo yi. I was visiting a specialist in heart. Mo lo be ojogbon ninu isegun yibo nipa ti oro okan nipa ti okan wo. And when he began to explain, nipa ti o wa se alaye fun mi, this goes this way, this comes this way, this goes this way, this comes this way, la bala la bala bi ebi to nlo si ibo ati ni bo na tin bo bo don lo. I didn't know when I said wonderful. Mi o mo gba ti mo so jade pe iyanu l'Olorun. And if you go to an eye specialist and he shows you the eye of a man in details, you will say wonderful. To ba lo seni ton se iwosan ti oju na to ba salaye fun olekunrere wa so wi pe iyanu l'Oluwa. The same goes for every part of the body. Bakan na ni gbogbo eya ara lerikerike. That's why David said, Edi ni David fi so wi pe, I am fearfully and wonderfully made. Adami pelu eru ati owo. Wonderful. Iyanu. The one who is called wonderful, what can he not do? Eni ti oruko re gangan je iyanu, kini o ti o le se? I've told you the story before. Mo ti so itan yi fun yin ri. Of when I was traveling with my driver years ago. Nigba ti emi ati awako mi nlo irin ajo kan. And there is a narrow bridge that can only take one vehicle at a time. Ti asiri afara to je pe oko yo kan soso lele igba lekan. And we were already on the bridge. Asiti de ori afara yi. When a trailer was coming from the other side. Nigba ti oko ajagbe nbo to doju ko wa. Either he didn't see us. Boya ko ri wa ni o. Or his brake failed. Tabi ijanu re kuna. He just came on the bridge. O kan wa si ori afara na ni. And there was a deep river. On the right or left. Odo nbe lowo otun nbe losi. The bridge can only take one vehicle at a time. Oko yo kan soso ni afara yi gba lekan. There was no time to pray. Ko si aje lati gbadura. There was only time to shout one name. Oruko kan soso ni aye gba wa lati kere pe. We met in the middle of the bridge. Arin afara ise ogbeji yi lati pade. And we passed. Asikoja. The trailer didn't even stop, but it just went on. Adagbe yen o ti e duro ko ti e mo boya koja se lo kan ku lo banun. When we got to the other side. Nigba ta de odikeji re. My driver parked. Awako mi wa o duro segbe kan. Because he was shaking. He was shaking like a banana leaf. Nse lo gbon bi ewe oju omi. And me behind, I was shaking even more than himself. Emi ti mo wa leyin gan eru ba mi ju ti e lo. But finally he said, Daddy, what happened? O wa be lowo mi pe daddy ki lo sele. I said, God expanded the bridge. Mo ni Olorun so afara na di nla ni. For the rest of the journey, fun iyoku gbogbo irin ajo yen, he kept on saying wonderful. Se lo bere si ni pariwo iyanu. Wonderful. Iyanu. I said, that's his name. Mo ni oruko re niyan. Stand on your feet. O ya dide lori ese re. And cry to the Almighty God. O kegbe pe Olorun Olodumare. I said, God of wonders. Se iwo Olorun iyanu. In the year that is coming. Ni odun to nbo yi. Perform wonders in my life. Se iyanu ninu aye mi. Come on, talk to the Almighty God. Ba Olorun Olodumare soro. Perform wonders in my life. Se iyanu ninu aye mi. You are the God of wonders. Iwo ni Olorun iyanu. You are full of wonders. O si kun fun awon iyanu. Perform wonders in my life. Se iyanu ninu aye mi. Almighty God, perform wonders in my life. Olorun Olodumare se iyanu ninu aye mi. Perform wonders in my life. Se iyanu ninu aye mi. Wonder working God. Olorun onise iyanu.
perform wonders. Wonders in my life. Wonders in my home. Wonders in my business. Wonders in my church. Wonders in my village. Perform wonders, O Lord. God of wonders. In the year 2016. Perform wonders in my life. Wonders, O Lord. Mighty wonders. Iyanunla. Mighty wonders. Iyanunla. Mighty wonders. Thank you, Father. In Jesus' mighty name we have prayed. Ni oruko nla Jesu lagbadura. And talk to him straight away. Yo tun wa ba so lekan si. And say, Father, wipe baba, in the coming year, ni odun to nbo yi, turn me to a wonder. So mi di iyanu. In the eyes of my enemies, loju awon ota mi, turn me to a wonder, O Lord. So mi di iyanu. Let them look at me and say, yes, you are a wonder. Je ki won wo mi, ki won si pe mi ni iyanu. When they see your miracles in my life, nigba won ba ri se iyanu re ninu aye mi, let them call me a wonder. Je ki won pe mi ni iyanu. Let them call me a wonder of God. Je ki won pe mi ni iyanu Olorun. Turn me to a wonder. Oluwa so mi di iyanu. In the eyes of all my enemies, loju gbogbo ota, oh Lord, turn me to a wonder. Oluwa so mi di iyanu. Let my enemies look at me and say, hey, there goes the wonder of God. Je ki ota mi o wo mi ki won si pe mi ni iyanu Oluwa. Wonder of God. Je ki won pe mi ni iyanu Olorun. Let them look at me and say, hey, here comes Adeboye, that wonder of God. Wonder of God. Je ki won wuri mi ki won toka si mi pe Adeboye ni nbo yen iyanu Olorun lo ko re. Let them say everything about him. It's just a wonder. Like you won't so nipa temi pe gbogbo to je temi iyanu ni. He's a wonder of God. Iyanu Olorun ni. Look at him. He's a wonder of God. Wo la toke dele iyanu lo nfura. Look at his marriage. He's a wonder of God. Wo igbesi iwo igbe iyawo re iyanu Olorun ni. Look at his children. They are all wonders of God. Wo awon omo re iyanu Olorun ni gbogbo won lokan. Look at everything he does. Oh, wonders of God. E kiyesi on gbogbo to nse iyanu Olorun nwe. Let my turn me to a wonder to my enemies. Oluwa so mi di iyanu fun awon ota mi. Thank you, Father. In Jesus' mighty name we have prayed. Ni oruko nla Jesu lagbadura. Please be seated. Ejo eja joko. For a while. Fun gba die. Another thing you hear about God. Mi ti wa tun gbo nipa Olorun. Is faithful. Oni okun fun otito. Again, faithful is a combination of two words. Otito ati kikun o je asupo oro meji. Faith and fool. Eyi ni otito ati ekunrere re. And you can look at it in two ways. O ti le wo lona meji. That if you put your trust in him, pe ti o ba gbekele, he won't fail you. Pe ko ni ja okule. It won't disappoint your faith. Ko ni ja igbagbo re kule, ko ni je kuna. Or you can look at it from another angle. O si tule wo ni ona miran ewe. And say the faith he has in you is tremendous. Wi pe igbagbo ti o ni ninu re o kunle, o gbile re jojo. As far as you can think of yourself. Bi won ti le ro nipa ti ara e. You don't even believe you can amount to anything. O ti e ro pe o le ja mo nkan kan. But God has great plans. Ṣugbọn Ọlọrun ni eto rere, eto nla. Because his faith in you is full. Nitori igbagbo to ni si o okun ekunrere ni. Lamentation chapter 3. Ekun Jeremiah Wiketa. Verses 22 and 23. Ese ikejilelogun ati iketalelogun. Lamentation 3:22 to 23. Ekun Jeremiah Wiketa ese ikejilelogun ati iketalelogun. He tells us that great is his faithfulness. O so fun wa wi pe ekun otito bi ni otito re. Deuteronomy chapter 7 verse 9. We Deuteronomy orikeje ese kesan. Deuteronomy 7 verse 9. Deuteronomy orikeje ese kesan. He says he's a covenant keeping God. Wi pe Olorun
to mu ododo se ni. Covenant keeping God. Eni to mu gbogbo adehun se ni. When he speaks. Nigba to ba soro. It's already done. O ti se. You can put your faith in him and rest. O le fi gbagbo re si lori re ki o si lo sinmi. I mean, you know the story. E mo itan yi. When God wanted to start the Redeemed Christian Church of God, nigba ti Olorun fe bere ijo irapada yi, he called an illiterate. O pe eni ti o ti e mo ko ti o mo ka. He cannot even spell his name correctly. Eni ti o ti e le da ko ruko ara re. And told him, o si so fun, through you, nipa re, I'm going to start a church. Ma bere ijo kan that will go around the whole world. To ma de gbogbo aye. That doesn't make sense. E yo mo gbon wa. And we are talking about God. And so nipa Olorun ni. If God were to show you his plan for your life, it will amaze you. Ti Olorun ba fi eto re fun aye e enu ayawo gan. And once he said, this is what I'm going to do for you. Ni kete to ba ti so pe to won se re fun. Don't begin to think, how will it be done? Ma se yore elenu lati ma ro pe bawo ni o se se. Because his ways are not like our ways. Nitori ona re yato si ona ti wa. Where you don't have a way, he has a thousand. Nigba ti wo ba ti e lona egbegberun ona lo si fun Olorun. I've told you how papa and myself went to Tulsa in 1979. Mo ti so fun yin bi emi ati baba se lo si ilu Tulsa ni odun 1979. And then the preacher in the church was preaching. Ti eni to wa nu ijo tin gba asu. And suddenly he stopped. O si dake lojiji. Came down from the altar. O so kale wa lati ori pepe. Stood in front of papa. O wa duro niwaju baba. And said, thus said the Lord. Pe bayi ni Oluwa wi. The promise I made to you. Pe ileri ti mo se fun won yen. Is about to be fulfilled. Mo ti fe mu won se nisisiyi. And baba of course didn't understand the English. O ti baba ti won so yi o si ye baba nitori won gbe ibo. I was the one interpreting. Emi ni mo tumo si fun won. But as soon as the man finished saying that, he went back to preaching. Ni dugete ti eniye so ti e o pada lo bere si waasu e. And I wanted to hear the rest of the sermon. Emi si fe gbo waasu to ku. Papa said, what did he say? Baba ni kilo wi. I said, I will tell you when we get home. Ma so fun yin ta ba dele. We got to papa said, what did he say? Baba ni ngba ta dele won ni kilo wi. I said, he said that what God promised you. O ni mo wa so mo pe nti Olorun se leri fun yin. It's about to pass. Olorun ti fe mu ise. It's about to come to pass. Olorun ti fe mu won se. Look at where we are today. Eh ye wo bi ta de loni. Look at where we are today. Eh wo bi ta de loni. He started with a man who knows nothing. Eni kan ti o ti e le fi di igoko o Olorun bere pelu e. Stand on your feet. O ya dide lori ese. Lift your voice to the Almighty God. Yes, okay, si Olorun Olodumare. And say, Father, we pe baba, in the coming year, ni odun ti o n bo yi, fulfill all your promises concerning me. Gbogbo ileri e ninu aye mi Oluwa mu ose. Talk to the Almighty God. Olorun Olodumare soro. Every promise that you have made. Gbogbo ileri to ti se concerning me, O Lord. Fun emi Oluwa, fulfill them. Mu ose. I know you can do it. Emi mo ko le se gbogbo. You are a covenant keeping God. Olorun ti pa majemu mo ni o. Covenant keeping God. Majemu Olorun ti pa majemu mo. Covenant keeping. Olorun tun pa majemu mo. Covenant keeping God. Olorun tun pa majemu mo. Once he speaks, ni kede to ba ti soro, it is done. O ti mu ise. Once he speaks, it is done. Ni kede to ba ti soro, o di mimu ise. Covenant keeping God. Olorun tun pa majemu mo o. All your promises concerning me. Gbogbo ileri re ninu aye mi. Fulfill in this coming year. Mo won se ninu odun yi. Every one of them. Gbogbo won patapata. Every one of them. Gbogbo won patapata. No matter how impossible it may appear. Koni fi se bi won se le dabi pe o soro to. Covenant keeping God. Mo won Olorun tin pa majemu mo o. Fulfill your promises in my life. Mo won ileri re se ninu aye mi. Fulfill your promises in my life. Mo awon ileri re se ninu aye mi. Fulfill your promises in my life. Mo awon ileri re se ninu aye mi. In Jesus' mighty name we have prayed. Ni oruko nla Jesu lagbadura. And lift your voice to him once again. Be o re soke si lekan si. If you are tired, you can sit down. To ba re o le joko. This is for those of us who want to pray.
But lift your voice to the Almighty God. And say, Father, where I can't even dream of reaching. Next year, Lordun Tombo, take me beyond. Oluwagbe mi gaju be lo. Take me beyond. Oluwagbe mi gaju be yen lo. Take me beyond. Oluwagbe mi gaju be lo. Take me beyond. Oluwagbe mi ju be lo. Great is your faithfulness. Be ni otito re po jojo. I know you have great faith in me. Mi se mo ko ni igbagbo ninu mi. What I never thought I could do. Ohun ti mi o ti e lero pe mo le dagbe se. Help me to do it. Oluwa ran mi lowo ki se won. Where I never thought I could reach. Ki ti o lero pe mo le de. Take me beyond. Gbe mi ju be lo. Take me beyond. Gbe mi ga ju be lo. Father, take me far, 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 far beyond. Oluwa gbe mi ga ju be lo. Take me far, far, far beyond. Thank you, Father. In Jesus' mighty name, we have prayed. Ni oruko nla Jesu la gbadura. Please be seated. Ejo weja joko. Another thing you find about God. O mi ti o tun ri nipa Olorun. Don't forget we are talking about the year of his fullness. E ma gbagbe pe a nso nipa odun ekunrere Oluwa. Is the word merciful. O na ni eni to kun fun anu. Again, combination of two words. Le kan si asopo oro meji ni mercy anu and full. Ati kikun. The Bible says in Ephesians chapter 2 verse 4. Bible so ninu we Efesu orikeji ese kerin. Ephesians 2 verse 4. Efesu orikeji ese kerin. He said God is rich in mercy. O so fun wa wi pe Olorun ni oro ni anu. Some people are rich in money. Awon mi loro ninu owo nikan. Some people are rich in houses. Awon mi loro ninu ile kiko. But what are all those things to God? Ṣugbọn kini gbogbo won yi ti Olorun? In heaven, ni orun, the streets are paved with gold. Awon opopo na be wura ni a fi se won. When we get there, nigba ta ba de be, and by the grace of God, I will see you there. Amen. Nipa ori ofe Olorun ma ri o nbe. You will see the foolishness of wearing gold. Wawari isiwere tin be ninu ka ko ma se so wura. Because we will be walking on it over there. Nigba ta ba dohun bi yepe ta mo rin lori re bi ori. So when people some people are boasting that they are rich in money, God will look at them and say, we walk on it here. Bi awon miran ba ti re gbere ga pe awon lowo lowo awon kun je Olorun nipa ti Olorun a kan ma fi se iyeye ni pe ori re lati rin ni. But he said, I am rich in mercy. Ṣugbọn o so wi pe ohun je Olorun ni anu. The Bible says, Bibeli wi pe in Psalm 103 verse 11. Ninu iwe orin David ori keta le ni 100 ese kokanla. Psalm 103 verse 11. Orin David ori keta le ni 100 ese kokanla. He said, as the heaven is higher than the earth, oni pe bi orun ti ga si ile, so is his mercy towards them that fear him. Be ni anu re si awon ti o beru re. That's a lot of mercy. Eyi je opolopo anu. And I've told you the story before. Mo ti so itan yin fun yin ri. Of a young man, nipa ti odomokunrin kan, who was a Bible study leader. Eni to je adari eko bibeli. He was very good in the Bible. O ni imo bibeli daada. I mean, the boy knew the Bible very well. O mo bibeli daju daju. So whenever there's a topic to be discussed, his general overseer will ask him to lead. Nipa ti a ba fe ko nipa eko oludari ile ijosin re won ni pe ko saju wa nipa eko na. So when talking to married people, nigba to ba n ba awon ti won ti loko tabi ton laya soro, we tell them, you ma so fun won, when your wife is pregnant, ti iyawo re ba loyun, and it's time to deliver, to fe bimo, you bind all the bindables, gbogbo to ye ke de ni o gbede, and you lose all the loosables, awon to si ye ke tu ni o tu sile, then command the baby to come. O wa pase fun omo na ko jade. Then he got married. O wa se igbeyawo. His wife got pregnant. Iyawo e loyun. The time of delivery came. Ojo sokale wa de.
He bound all the demons in the whole world. Gbogbo awon emi Jesu tin be laye lo gbede. He lose all the angels. Gbogbo awon angeli lo si tu sile. He commanded the baby to come. O pase komo na o jade. The baby didn't come. Omo o ma wa o. First day. Ojo kini. Second day. Ojo keji. The third day. Gbogbo ojo keta. He ran to the back of his house. O wa lo seyin kule ile re. Fell on his face. O dojubole. And said, God, just be merciful unto me. Oluwa sa sanu fun mi ni o. Just be merciful unto me. Sanu fun mi. By the time he came back home. Ngba ti o fi pada dele. The baby has come. Omo na ti jade o ti de. Stand on your feet. O ya dide lori ese re. Cry to the Almighty God. Wo pe Olorun Olodumare. I said, merciful God. Olorun Alaanu. Have mercy on me. Sanu fun mi. Oh, just have mercy on me. Just have mercy. Just have mercy. Just have mercy on me. Sanu fun mi, Oluwa. Sanu fun mi. I'm not arguing, Lord. I'm not. Just have mercy on me. O sariyanjiyan Oluwa mo bebe ni sanu fun mi. All I'm asking for mercy, Lord. Anu ni mo bere Oluwa. Mercy, Lord. Anu Oluwa. Mercy, Lord. Oluwa sanu fun mi. Mercy, Lord. Oluwa sanu fun mi. Mercy, Lord. Mercy, Lord. Mercy, Lord. Mercy, Lord. Mercy, Lord. Oh, Lord, mercy. Mercy. Mercy, Lord. Mercy, Lord. Mercy, Lord. Mercy, mercy, Lord. Mercy. Thank you, Father. In Jesus' mighty name, we have prayed. Ni oruko nla Jesu ni agbadura. Please be seated. Ejo eje ajoko. I will take just one more. Ma so eyo kan si. Because I can talk about peaceful. Nitori mo le so nipa eni to kun fun opolopo alaafia. His name is Prince of Peace. Oruko re ni omo alade alaafia. I can talk about joyful. Mo le so nipa eni ekunrere ayo. In his presence there is the fullness of joy. Nitori ni iwaju re ni ekunrere ayo wa. I can talk about bountiful. Mo le so nipa ekunrere. Because the Bible says he has dealt bountifully with us. Nitori o ti se inu rere si wa oju rere si wa ni ekunrere. I want to take just one more. Gbe mo fe so nipa eyo kan si. And that is fearful. O na ni eni to kun fun eru. Who would not fear him? Tani ko ni beru re. Hebrews 12 verse 29. Iwe Heberu orikejila ese kokandini ogbon. Hebrews 12 verse 29. Heberu orikejila ese kokandini ogbon. Calls him the consuming fire. O pe ni ina ajoniru. His own fire licks up water. Oruko ina ti e o ma la omi ni. His own fire consumes stones. Ina ti e o ma yo okuta. Consuming fire. Ina ajonirun. The Bible says when he arises enemies scatter. Ni Bible so pe nigba to ba dide gija awon ota ma fanka. Psalm 68 verse 1 to 3. Ori Davidi orikeji dini adorin ese kini si keji. Why do they scatter? Kilo de ti won fi fanka. Because they see the one behind you. Nitori won ri eni tin be leyin re. They see fire coming to us. Won ri ina ajonirun to n to won bo. So they scatter. Won sa fun emi won. But you see, the Bible now made a statement. Bible wa so nkan which is going to be the basis of your next prayer. Eyi ti o je ipile adura ta fe gba lekan si. In Isaiah 35. Ninu we Isaiah ori 35 verse 4.
ese keni. He says, say ye to the fearful. Only eso fun eni tin beru. Fear not. Ma se beru mo. Because your God will come with vengeance. Nitori Olorun re yo wa pelu esan. Stand on your feet. E je ki adide lori ese wa. I said, Father, wipe baba, in the coming year, your don't boy, frighten my enemies. Sheruba won ta mi. Go ahead, talk to the Almighty God. Oh, Olorun Olodumare soro. Come with a vengeance. Wa pelu eru. Pelu esan. Frighten my enemies, Lord. Sheruba won ta mi Olorun. Frighten them out of the way. Sheruba won ki won sa kuro lewaju. Frighten them. Oluwa Sheruba won. Paralyze them with fear. Oluwa je ki eru jejere ki o so won daro. So that they will leave me alone. Ki won le yonda mi. Frighten all my enemies. Oluwa Sheruba gbogbo ota mi. Frighten strangers out of their hidden places. Gbogbo awon ajeji ton sabu amasi bi kolofin won. All my enemies who are hiding in nooks and corners. Gbogbo awon ota mi ti won sapa amasi bi kolofin. Frighten them out. Oluwa Sheruba won ki won jade. Every sickness hiding in any part of my body. Gbogbo aisan ka aisan ton sapa amasi agbo ara mi. Frighten them out. Oluwa Sheruba won jade. Every demon hiding somewhere in my home. Gbo emi aimo tin sakama si inu ile mi. Frighten them out. Je ki won fi iberu bojo jade ni ibi kolofin won. Every agent of the devil. Gbogbo awon iko satani. Hiding in your church. Eyi tin pa mo ninu ijo re. Father, frighten them out. Je ki won fi iberu bojo jade ni ibi kolofin won. Come with a vengeance. Oluwa wa pelu esan. In the coming year, come with a vengeance. Otun to nbo yi wa pelu esan. Frighten all my enemies out. Deruba gbogbo ota mi. Frighten them out. Oluwa Sheruba won ki won sa jade. Frighten them out. Oluwa je ki won jade ni ibi kolofin won pelu eru. Frighten them out. Sheruba won Oluwa. Frighten them out. Oluwa Sheruba won jade. In Jesus mighty name we have prayed. Ni oruko nla Jesu la gbadura. Let me sit down. E je ajoku. Let me close. So what do I want in the year 2016? Ki wa le o na ti mo fe ni odun 2016. The elders told us a story years ago. Awon agba so itan kan si wa fun wa ni odun pipe seyin. I was this man who was a very wealthy man. Ya ko no loro yi wa. And he had only one son. Oni omo kan soso. And had many slaves. O ti ni opolopo eru. A lot of goods. Ati opolopo dukia. When he was about to die. Nigba ti o wa fe ku. He called his son. O pe omo re. And his favorite slave. Ati eru to feran julo. He said to the son. O so fun omo re. Of all my possessions, ninu gbogbo ohun ti mo ni yi, you are to select only one. Eyo kan soso oniko mu. The rest, gbogbo eto ba ku, belongs to this my favorite slave. Eru yi gan oni mo ma ko gbogbo e fun. The boy was very sad. Inu omokunrin yi baje. How can my father say this? Kilo de ti baba mi le so bayi? If I take one house, that's all. Tin ba mu ile eyo kan o yoku ton niyan. If I take one car, that's all. Tin ba mo pa yokele kan o ton nu. This slave will have everything else. Eru yi a wa ni gbogbo yoku. So he was going, he was very sad. O wa lo inu re baje. And then he met an elderly man on the way. O wa baba agbalagba kan lona. That man said, why are you so sad? Baba yen wa bere pe kilo de ti inu re baje. And he told the man, o so fun, this is what my father said. O ti baba mi wi re. Ah, the old man said, that's no problem. Yen ti ogede liyun ko to ayada si. When your father says, what do you want to take? Ti baba re ba ni kilo fe. Tell him you want to take that favorite slave. So fun mo wi pe eru yen gan o lo fe. Because the one who owns the slave, nitori eni to leru, owns everything the slave has. What do Adeboye
want in 2016? Ki wa Ladeboye fe ni odun 2016 yi? Only one thing. Eyo kan soso ni. I want God. Mo fe Olorun. Because in him, nitori ninu re, is the fullness of wonders. Oni ekunrere iyanu. The fullness of power. Oni ekunrere agbara. The fullness of joy. Oni ekunrere ayo. The fullness of everything. Oni ekunrere ohun gbogbo ninu ohun gbogbo. That's all I want. Ohun ti mo fe niyi. I just want God. Mo sa fe Olorun. What do you want? Kilo fe lodun yi. Stand on your feet. Oya dide lori ese re. Lift your voice to the Almighty God. Pe ohun re si oruko Olorun Olodumare. Daddy. Iwo daddy mi. In the year 2016. Ni odun 2016 yi. All I want is you. Ohun ti mo fe ohun ni iwo ni kon ni mo fe. All I want is you. Iwo ni kon ni mo fe. All I want is you. Iwo ni kon ni mo fe. All I want is you. Iwo ni kon ni mo fe. All I want is you. You want nikan ni mo fe. You are all I want. You want nikan ni mo fe. You are all I want. You want nikan ni mo fe. Because in you, nitori ninu re, there's the fullness of everything. O ni ekunrere ohun gbogbo wa. Fullness of power. Ekunrere agbara. Fullness of wonders. Ekunrere iyanu. Fullness of mercy. Ekunrere iyanu. Fullness of peace. Ekunrere alafia. Fullness of joy. Ekunrere ayo. You are the only one I want. Iwo nikan ni mo fe. You're all I want. Iwo nikan ni mo fe. You're all I want. Iwo nikan ni mo fe Oluwa. You're all I want. Iwo nikan ni mo fe Olorun. You're all I want. Don't want any other thing, Lord. Just you. You alone. You in the morning, you in the afternoon, you in the evening, you in the night time. You when I go out, you when I come in. That's all I want. I just want you, Daddy. I want you. All I want is you. All I want is you. All I want is you. In the new year, all I want is you. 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 All I want, my Father, my God, is you. I want you. That's all I want is you. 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 Thank you, my Father. All I want is you. All I want is you. Thank you, Almighty. Glory be to your holy name. All I want is you. All I want is you. Thank you, Father. All I want is you. In Jesus' mighty name, we have prayed. Ni oruko nla Jesu la gbadura. I will finish my sermon later. Ma pari adura mi laipe, iwasu mi laipe. But the new year has come. Ṣugbọn ọdun naa ti wọle o. So go ahead and
celebrate, greet your brothers and sisters. Say Happy New Year. Happy New Year. Ẹkú àlàjọ ọdún, ẹkú ayọ ọdún tuntun. Happy New Year. Ẹkú ayọ ọdún tuntun. Let somebody shout hallelujah. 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 I mean a new year, hallelujah. Hallelujah. Odun tuntun. Hallelujah. Amen. Amen. Please be seated. I know some of you came just to hear Happy New Year before
You go, but if I were you, I will wait for the blessings, the first blessings of the new year. To ba se mi ni wo ma duro won oni sa lo o ma duro fun ibukun akoko otodun yi. Oh, thank you, Father. Baba Yeshu. Thank you, Father. Baba Yeshu. Thank you, Father. Baba Yeshu. I know for someone here, this year will be a very glorious one. Amen. Mo mo pe fenikan ni odun yi yo je odun to logo. Before we do anything at all, Katie, to se onko hun. If it is true that God alone is the one you want, to ba je toto Olorun nikan lo fe lodun yi, and you have not yet given your life to Jesus Christ, ti o ko si ti fi aye re fun Jesu, you should come and surrender your life to him. Sari tete wa ko wa jo wa aye re fun. If you want him, to ba fe, then surrender to him. Jo wa aye re fun. Let him save your soul. Je ko gba okan re la. Give you a new beginning. Jo fun ni ibere otun. You have been running after money. O tin le owo. No. Run after God. Nisisiyi Olorun ni ko ma le. You have been running after position. O tin le ipo. No, run after God. Asise niyan nisisiyi Olorun ni ko le. In him is everything. Ninu re ni ohun gbogbo ekunrere ohun gbogbo wa. In him everything consists. Ninu re ni ohun gbogbo nbe. So come, give your life to him. Wa fi aye re fun. And then I will pray for your salvation. Masi gbadura fi igbala okan re. And after that we will do one or two things. Leyin na a se nkan abi meji. And then I will share with you some of the things God is saying concerning the new year. Masi wa ba yin se alapin ohun ti Olorun so ni odun tutun yi. And you'll be on your way home. E o si ma lo le. Now those of you in front, talk to the Almighty God. Tell him, "You are the only one I want now. So I've come to surrender my life to you. Please save my soul. Forgive all my sins. And I will serve you for the rest of my life." Talk to him. The rest of us, please let's stretch our hand towards our brothers and sisters and pray for their salvation. And God will save their souls and give them a brand new beginning. Pray for them. Intercede for them. Let's ask God to be merciful unto them. Oh, thank you, Father. Thank you, Savior. Have mercy on these, your children. Have mercy on them. Forgive all their sins, Lord. Give them a brand new beginning. A brand new beginning, Lord. In Jesus' mighty name, we have prayed. Ni oruko nla Jesu la gbadura. Savior, I want to thank you. Olura pada mo fe dupe lowo re. For this, your children. Fun awon omo re yi. You promise that whosoever will come unto you, you will no wise cast out. Ise ileri pe enikeni to ba to wa iwo ki o tanu bi o tu wu ki o ri. They've come to you now. Won ti to wa Oluwa. Please receive them in Jesus' name. Jowo tewo gba won ni oruko Jesu. Let your blood wipe away their sins in Jesus' name. Forgive them and save their souls in Jesus' name. Write their names in the book of life in Jesus' name. And from now on, Father, give them a brand new beginning. Whenever they call on you, please answer them by fire. Don't let them ever backslide. In Jesus' mighty name we have prayed. Amen. Amen. Now I rejoice with those of you who
gave your life to Jesus to this morning. Mo ba yin yo yin ti e fa yin fun Jesus laaro yi. You are the first fruit of the new year. Eyin ni akoso eso odun tuntun. Congratulations. Mo ki yin ku orire. I want to promise you. Mo wa fe fi da yin loju. From now on, by the grace of God. Pe nipa ore ofe Olorun lati sisin yi lo. I'll be praying for you. A o ma gbadura fun yin. So I'm going to need your names. Ma ni loruko yin. Your address. Ati address yin. And your prayer request. Ati koko ebe adura yin. And I promise you, mo ti seleri fun yin. I'll be praying for you. A o ma gbadura fun yin. Congratulations. Mo ki yin ku orire. Congratulations. Mo ki yin ku orire. Mo ba yin yo. Congratulations. Mo ba yin yo. Now, while our new brothers and sisters are filling their forms, nigba ti won ba n fowo si awon iwe pelebe yi, I think the rest of us can spend the next 5 minutes just worshiping God. E je ki a lo iseju marun to tele lati yin Olorun ati to see him that we are in the new year. E dupe lowo re pe a bo sinu odun tuntun. We are in the new year. Pe a ti wa ninu odun tuntun. By the grace of God, nipa ore ofe Olorun, we will spend the new year with joy. Ninu ayo la o lu odun yi. So you can worship God, the band can sing if they want to, and just for 5 minutes. Thank you.
Is that we give God an offering. And we do it for a purpose. So we could tell the devil we are not going to spend the cobble for you this new year. So you take your first offering of the year. And this time we are going to pray two prayers together. Take your offering. And then when you are ready, you stand. And lift it up to the Almighty God. I want now so kiss your Lord, Lady Mary. Pray two prayers. Gagbad Ramiji. Number one. Akoko. You say, Father. Yes, okay, Baba. By this offering, Nipa already, I reach a covenant with you. Mwa bao dama jemu. That I will not spend for Satan this year. Pe wo ni na owo ko wo fun Satani. Number two, AKG. Father, Baba, give me a new year present. For me, ebun odun tuntun. Go ahead, talk to the Almighty God. I'm not spending for Satan this year, O Lord. Not a cobble. I won't spend on sickness. I won't spend on anything that is satanic.
I'm not spending for Satan this year. Not even a cobble. And Almighty God, give me a New Year present. A present only you can give. A mighty New Year present. Give it to me right now, Daddy. Faithful me, Baba Loni. A brand new year present. Ebun, odun tutun. A present so huge. Ebun, toto bi to bege. That even I will know this can only be God. Si emi gan ma fi mo pe Olorun nikan lo le fun ni leleyi. Any plan the devil may have concerning me, gbogbo ero kero ti satani le ni fun mi, block it, Lord. Oluwa soda san, so that I don't spend a cobble for Satan. Ki ma ba na cobble fun satani lodun yi. Thank you, Father. In Jesus' mighty name, we have prayed. And so shall it be in Jesus' name. Ben Yori, ni oruko Jesu. We will dance to the nearest basket. It will be the dance of a new year. We dropped our offering. Then we'll come back. I give you one or two words of prophecy. And then the final blessing. And then we go home. I'll see my love. Over to you. This kind God, oh, I never see your life. This kind God, oh, blessed be your holy name. This kind God, this kind God, oh, I never see your life. This kind God, oh, blessed be your holy name. This kind God, oh, I've never seen your life. This kind God, oh, blessed be your holy name. This kind God, this kind God, oh, be your holy name. See your time, God, blessed be your holy name. Your love is so great, you are merciful and gracious. You redeem my soul from every destruction. I will sing your praise. I will dance and lift you higher, higher. You mean so much to me, Jesus. No one like you. Hey, oh, Papa, go see, Go see, oh,
ami. You may please be seated. I will bless you in a moment. Ede ajoko ma boku fun yin laipe. Thank you, Father. Baba Yeshua. This year, ni odun yi, our fasting is not beginning on the second. Awewo bere lojo keji. God wants you to enjoy yourself for the first 10 days. Olorun fe ko gbadun are fun ojo kewa akoko. After which you will fast for 50 days. Leyin ti a wa gba awe fun adota ojo. Beginning from January 11th. Bere lati ojo kokanla osu kini. And ending February 29. A si pari re ni ojo kokandilogbon osu keji. So for the first 10 days, enjoy yourself, load up properly. Mo ojo kewa akoko gbadun ara e ko je ko mu. And of course, you will pray for Nigeria. A gbadura fun orilede Nigeria. That what God has started, he will complete. Yo pari e. And then you pray for the church of God. Esi gbadura fun ijo Olorun. Every church that is truly a church of God. Gbogbo ijo to je ti Olorun nitoto. And then the Redeemed Christian Church of God in particular. Papa ijo irapada ti Olorun. That God will purify his church. Pe ki Olorun so ijo re di mimo. And empower his church. Ki o si fi agbara ku ijo re. So that revival may begin. Ki isoji ko le bere. And then you pray for yourself. Ki o tun gbadura fun ara re. That God will fill you to the full. Pe ki Olorun kun o ni ekunrere. With his anointing. Pelu ifami ororo yan re. So you can win souls. Ko le jere okan. Heal the sick. Well, I saw some. Set captives free. Because the two on the sile. And perform miracles, signs, and wonders for God. Because she is shami, and she is yano for Olorun. Then there are prophecies for individuals. I want to tell you what for any kokan. Daddy says. Daddy so we pay. Some families. I want idile kokan. I want idile kan. Will trace the beginning of their generational blessings to this year. Won o topinpin ibere aseyori iran won lati iran de ran de odun yi. Some families will trace the beginning of their generational blessings to this year. Won o topinpin ibere aseyori ati ibukun Olorun lati iran de ran ni idile won. He said,
some will obtain help from unexpected sources. Amen. Àwọn kan wọ́n rí àánú gbà lọ́nà ìrànlọ́wọ́ gbà lọ́ti ọ̀gbọ̀ ibi tí wọn ò tilẹ̀ retí. He said, grateful hearts, we have more causes to be grateful. Amen. Pé àwọn ọkàn tó ń fi ìmoore hàn, wọ́n tún ní ìdí sí láti máa dúpẹ́. Grateful hearts will have more causes to be grateful. Àwọn ọkàn tí ń dúpẹ́ tí ń fi ìmoore hàn, wọ́n tún ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdí síwájú àti síwájú sí láti máa dúpẹ́. He says, for many, the pendulum of life is generally on the upward swing now. We pe gbedu gbedu ti ye pe o ti sun lo si oke si fun yin. And I like this one very much. Mo si fe eleyi to kan yi jojo. He said, a chosen few will receive blessings so large they can hardly contain it. We receive blessings so large. Wọ́n rí àwọn ìbùkún tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gbà. They can hardly contain it. Wọ́n ò tiẹ̀ ní níbi tí wọ́n kó wọn sí. For Nigeria. Fún orílẹ̀-èdè Nigeria. He said things are likely to get tougher before they get better. O sese ki ohun gbogbo tun le koko die si ki won o to ma da. But things will surely get better before the year ends. Ṣugbọn o ohun ti o daju gbako ni wi pe ohun gbogbo yóò yí padà sí rere kí ọdún yìí tó parí. I have something else to say and I'm trying to select the right words. Mo ní nǹkan míì tí mo fẹ́ sọ ṣùgbọ́n ó ní nǹkan míì tí mo fẹ́ tán sọ ṣùgbọ́n tí mo fẹ́ sa ọ̀rọ̀ tí màá fi sọ. He says what he started this year. O wí pé ohun tó ń bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá. He will finish this year. Pé òun á parí ẹ̀ lọ́dún yìí. Provided. Àfi tí ó bá jẹ́ wípé. We don't rejoice too soon. Pé a ò yọ ayọ̀ pẹ̀rẹ́ láì tí ì tó àkókò. In other words, we keep praying. Èyí túmọ̀ sí pé kí a tún bẹ̀rẹ̀ sí ní máa ṣe àdúrà. What he started this year, last year, he will finish this year. Pé ohun tí ò ń bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá kó lè parí ẹ̀ lọ́dún yìí. Provided we don't rejoice too soon. Àyàfi pé kí a má yọ ayọ̀ ayọ̀ pẹ̀rẹ̀ ṣáájú o. On the international scene. Ní gbogbo àgbáyé. He said natural disasters. Pé àwọn àjálù. Floods, bi agbara omi yale, fire, iná, earthquakes, ilẹ̀ mímì, are likely to get progressively worse. Pe o ṣeeṣe ki won ma buru si nipele. Until governments realize. Titi awon ijọba yoo fi ri daju wipe. That these are part of divine judgment. Wí pé ara ìdájọ́ àtòkè wa lélẹ́yìí.
against those who pass on holy laws. Lati okay wa si awon ti wo je pe won ti se awon ofin yi ti o fa ofin aimo to lo di si ife Olorun. He says if governments will repent, pe ti awon ijoba yo ba ronu pe wada of disdaining Christ and his church, ti won o si dekun ati ma fi enu tembelu Christ ati ijo re, he will help them win the fight against terrorism. Ohun o ran won lowo lati le bori awon tin deru ba ni tin du koko mo ni. He said a major war will be averted. O so bayi o pe ogun to le kan Olorun yo pe fo wada. He said a new sexually transmitted disease will surface. O de su so fun wa wi pe aisan mi ti won ma nko nipa ibalopo tuntun ti a ti riri yo bere. He has something else to say which he said I should just note. Oni awon miran ti Olorun fe so sugbon to kan ni kin kiyesi won ni. As for prophecies concerning Redeemed Christian Church of God, gege bi awon asotele to wa fun ijo rapada yi, that is private and confidential. Awon yi manu ni. I will tell your pastors. Ma so fun awon later. Ma so fun awon oluṣagutan yin, won si so fun yin to ba ya. But if you look at the prophecies of last year, tugba ti e ba wo awon asotele todun to koja, some of which is difficult to measure publicly. Awon to je pe o ti le soro gidi fun mi lati le ma so ni ta gbangba. Ta le won. But I can mention at least two that is public knowledge. E je ki mo le so bi meji fun wa to je pe gbogbo wa le ti loye kodoro. On watch night like this last year, ni aisan odun tutun bayi lodun to koja, I told you that God said, mo so fun yin wi pe Olorun wi pe Ebola will die out, pe Ebola yo ku finfin. Thank God Ebola is dead. Adupe lowo Olorun pe Ebola ti ku o. I told you, mo de tun so fun yin, that there be many scientific and medical discoveries. Wi pe awajade ninu ti isisa imo science ati ti imo ti ilera yo je jade. I was reading yesterday's newspapers. Mo nka iwe iroyin lana, and I saw a section there that talked about various medical breakthroughs in the year. Mo wa ri nipa awon aluyo to sele nipa ti eto ti iwosan ni odun to koja. Once my daddy speaks, ni kete ti baba mi ba ti soro, it is done. O ti sise. And I'm believing, emi si gbagbo, that among the chosen few, wo pe laarin awon die ti ayan yi, who have blessings so large, ti o ni ibuku to tobi to po to be ge, that they will find it difficult to contain, eyi to je pe won o ti e ni mo bi won o se won ni ibi ti won o ko si, I will be one of them. Ma je kan ninu won. What about you? Iwo nko. All right, stand on your feet. I want to bless you. Dide lori ese re, mo fe bukun fun o. And then you can be on your way home. Ki a si le ma lo le laipe. I know buses will be taking some of you to the former auditorium. Mo mo pe awon oko wa ti o ko wa lo si gbangan tan lo tele.
Before they come for you, there's no better time like now to pray. So before they come for you, make sure you spend time talking to God. Ki won o tun wa gbe o ri daju pe o lu akoko re lati ba Olorun soro. My daddy, I want to thank you. Baba mi mo wa dupe lowo re for a brand new year. Fun odun tuntun. A glorious year. Odun ologo. A victorious year. Odun isegun. A year of your fullness. Odun ekunrere yin. Accept our thanks in Jesus' name. E gba ope wa loruko Jesu. Father, Baba, I'm asking that you bless your children in full. Bless them physically in full. Bless them materially in full. Bless them spiritually in full. Father, Baba, since they say you are the only one they want, fill them to overflowing, Lord. Before next Friday, let these people have testimonies. Testimonies of healing the sick. Of performing miracles and signs and wonders for you. Let them have testimonies of winning several souls for your kingdom. Let them have testimonies that their enemies see them coming and they run. Perform wonders for them. Let them have a taste of your wonders. Father, bless their offering. Sanctify it. Use it for your glory. I pray that none of these your children will spend for the devil this year. It shall be well with you. God will go with you. And every promise of God concerning you will be fulfilled this year. And you too will serve God like never before. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen. Happy New Year. God bless you. Shout a big hallelujah to God.